wo governor wa fun akitiyan ise ton gbiyanju le wa lori mo be mo ra webe si governor wa pe ko jo oju alawa yi ko si pa to jo ro ti kin disturb wa ko jo ko ba wa fi machine si ko ba wa ko pe ta ti bi ti governor wa kan ba ni agbara lati ba wa fe kana yen ko to bi ko de ba wa re ko da concrete si so that gbogbo ki kori ko ma wu si arin kana yen so that to jo ba ti ro ki agbara le ma lo straight mo tun wa dupe lowo baba wa keti tori won ni won ti ba wa ra machine ko si pe boya lo rate machine ta lo gba lati ilu okere wa si Ondo state mo a dupe fun ise takuta fun ade dupe fun machine to ra o olo ise won ni doku o lagbara Olorun won tun pada se odun merin bi se to wa lo odun merin fun seri bi ta se won se fun wa lawoko ni lasi e lo to won ba wa ko bi won gbianju won nawo won se wahala but ise yen okun die ka to but dude pe gba yen ko si machine lo Ondo state but we gba won ti ra machine ba but ile ba se awa standard work ba ni ke ba wa se ba ko ba wa se ko fe ko ba wa re enu e gbogbo mo se nawo se won ara adugbo ti kan gbe lo to ba kan wa je ni lase wu e la mo to fun won lowo but sibe na adupe lowo won won gbianju gan won se kiti meje meje aya mefa oku oku ni ba ro but sibe na won ni fi wale elekeji na Olorun fun yin se kori be ati egbo for some months ago pe omi gbe awon eyan lo somewhere nibe so but adupe nse pe baba wa gomina wa ipinle Ondo aketi aketo dupe o ti ba wa dasi gbogbo e ba nse so iru ise yin se so I appreciate you so and we thank God pe ise yen lo dede ba gbogbo e na ni awa na nwo yi so gbogbo awon lokada na lo wu ki won se ile gan si so fun ise ribiri bi ti won se so aimoye awon governor to ti ta ti ri ni pe lo Ondo yi to je pe ise won ko kun ju won bi ele so aimoye ona na ti ri ti won se so adugbo wa gan si omi gan to je pe o ti wa for long ti ko se mu àwọn kan ló tún wá bá wa ṣe so olúwa túbọ̀ máa fún wọn ṣe sí so ó tún wù wá kí wọ́n tún tẹ̀síwájú sí iṣẹ́ ìjọba wọn kọ́ túbọ̀ tẹ̀síwájú nínú iṣẹ́ wọn so like ibi ìyínsìn omi ò lè ya ibi ìmọ̀ọ́sìn so bọ́ ṣe kó ìyínsìn so kò sídọ̀tí mọ́ ibẹ̀ yẹn ti wà deep lọ sísàlẹ̀ sí so adúpẹ́ fún iṣẹ́ tó ń ṣe fún wa. Last 2 months owo ibayo se ri ti gbogbo mi gba gbogbo ni bayi ṣugbọn gba ti awọn tẹbi ṣe wa n gba ina sọ wa ba wo ni gbogbo wa ti sọ gba yẹn pe abẹ gọvanọ wa pe ko jọ pe kọlẹ ba ṣe ri bayi awa gba pe to ba ti ba ṣe ri bayi gbogbo mi a maa lọ ni ko dẹbi sibẹ mọ idupẹ naa lọwọ ọlọla gọvanọ wa pe gbogbo ọya ti wọn ṣe wọ tán wa ni sẹwọn tẹ gbogbo ẹ tó bá gbogbo ẹ wa ṣe máa ma bọ si torí mo rẹ̀ tó dúpẹ́ náà yìí pé kò sí gbogbo ẹ̀yà náà ṣá ló mọ orú ṣẹ́ṣá tó ń ṣe lọ́rọ̀ ẹ̀ ní gbogbo ni àti ní àwọn ọ̀rẹ́ àti gbogbo tíṣà tó ń ṣe wá náà ní buwa náà rí àbí pé báyìí ṣùgbọ́n àwọn dúpẹ́ pé gbogbo ìgbà tó ń lé sí i fún fọ́yẹ̀ sí ní gbogbo ìgbà tó máa bọ́ sí lágbọ́rọ̀ lọ́wọ́ àwọn ọ̀dẹ̀ máa débẹ̀ kò dẹ̀ sí ìgbà tó máa pe wọn ń ṣe bóyá pé
ọmọ àkúrẹ́ ṣùgbọ́n nǹkan tán ti ṣe ó dùn wá ó dùn mọ́ àwa ọmọ àkúrẹ́ nú ní ọ̀pọ̀lọpọ̀ àdèmájáde láti dìbò fún ọ́ fún sẹ́kọ̀ntà ẹ̀mọ́.